Move.
Thank you.
Ara hàn àwọn àfáà lù
Wọ́n kọ
kọjú sí bí èmi kọjú sí wọn bẹ́ẹ̀ bá bèrè lọ́wọ́ wọn bá pọ̀ tún wọn dà ibi tó máa náwó sí rè bẹ́ẹ̀ bá bèrè lọ́wọ́ èmi bá pọ̀ tún mi dà ibi báyìí ni màá náwó sí ẹ̀yin tẹ́ ẹ jókòó sí bẹ́ẹ̀ tí bá bèrè bá pọ̀ tún yín dà ọ̀hún yẹn lẹ máa náwó sí bẹ́ẹ̀ ní tòótọ́ apọ̀ tún yín lẹ náwó sí ní tòótọ́ apọ̀ tún tèmi rè apọ̀ tún àwọn tó wà wájú mi ò lè jẹ́ tèmi àti bàbá jókòó sí àti tèmi bàjọ́ síbẹ̀ tèmi náà sì lè tí yín ò lè jẹ́ tèmi àti tẹ́ ẹ bá wá síbi àti tẹ́ ẹ wá sọ̀rọ̀ tá a bá gbọ́ ọ yín wípé bọ́ba àlékí ọlá ṣe tóóre kò ní rí kò ní sí wàhálà púpọ̀ níbi èdè ayé ní ẹ̀kọ́ gbogbo àwọn bàbá ọ̀tẹ́wọ́mọ oríṣiríṣi àtọ́wọ̀ èèyàn wá ń dá lórí social media lónìí wọ́n rẹ̀ ń ṣe àṣìpákùpọ̀tò torí wípé ó máa ń pààyàn lẹ́kọ́ ohun tẹ́mi ṣe máa ń sábà sá àwọn social media nìyẹn torí pé àárọ̀mù ẹlẹ́sìn míì kí wọ́n máa takora wọn àfàwa yìí náà bá a bá sì wàá wò ó ohun tó wà ní ìpìlẹ̀ rẹ̀ òun náà ní àyíkágbóyé mọ̀lára ṣẹ́ẹ̀kì jalaludina rúmi kò ti ń bọ̀ jalaludina rúmi rọ́ọ̀kì pàkọ́lá ó fún wa ní àpèjúwe àwọn arìnrìn àjò mẹ́rin ó ní àwọn mẹ́rin kan bẹ̀rẹ̀ ìrìn àjò ọ̀kan nu wọn jẹ́ lárúbáwá ìkan nu wọn jẹ́ greek ìkan nu wọn jẹ́ persian ìkan nu wọn sì jẹ́ turkish wọ́n bá jọ ń lọ ẹnìkan bá dé ó ní mo fún yín lọ́wọ́ yìí ẹ lọ lò lárúbáwá bá ní ṣe ní owó tó fún wa yìí àmàfẹ́ra inab greek wá ní inab kọ́ inab ní ṣòro owó tó fún wa yìí àmàrà staffin turkish ní àníra staffin àmàrà usu persian iranian ló ń pè persian iranian ní amara anguo wọn wá bẹ̀rẹ̀ sí bára wọn fà á lárúbáwá ń tẹnumọ́ inab greek ń tẹnumọ́ staffin persian tẹnumọ́ anguo turk ń tẹnumọ́ usu wọn bá bẹ̀rẹ̀ sí lura wọn ẹni tó máa kálẹ̀ yìí ti kálẹ̀ yìí ẹni tó máa fọ́ nímú ti fọ́ nímú ẹni tó máa fọ́ lójú ti fọ́ lójú àgbàlagbà àkọ́kọ́rọ̀ yé ó bá dé bá kí ló ṣẹlẹ̀ wọ́n sọ pé ìkọ́bá ìlú ṣẹlẹ̀ ó ní ẹ̀kọ́ wo yẹn wà máa tẹ̀ yín lọ́rùn bó ṣe kó bó ṣe gba owó yẹn lọ́wọ́ wọn ó bá lọ sọ́jà bó lọ ra grape bó ṣe gbé grape yẹn dé lágbára bá pariwo allah akbar inab mi rè greek ní staffin mi rè russia ní angour mi rè turk ní usu mi rè ṣé kankan náà ni wọ́n ń béèrè ọ̀nà tí wọ́n ń gbà á béèrè rẹ̀ ló yàtọ̀ kò sí ẹni tó béèrè lọ́wọ́ kìtìkìtì ẹni tó mọ inab tí wọ́n sọ kí lè túmọ̀ staffin tí wọ́n sọ wọ́n ti bẹ̀rẹ̀ sí lura o ọ̀pọ̀lọpọ̀ ọgbà àìgbọ́n kankan yìí ló fà àfikọ́rọ̀ yéèyàn tó mọ̀ bí ló ṣe é ṣe kó jẹ́ tí wọ́n pè ní tawhid fún mi ó ṣe é ṣe kó lórúkọ mi lọ́dọ̀ ẹlòmíì ṣùgbọ́n bá àtẹ́ni bá ti gbé e sórí pé bí mo ti rí ìyẹn nìkan gbogbo nǹkan ò ní dá nítorí ìdí èyí mọ́ṣáláṣí ni ààyè náà tọ́lọ́ ní òun fẹ́ fi pa ohun wa papọ̀ ká máa wo àwòrán ẹni tí ń bẹ níwájú lè máa wò tí ń bẹ níwájú òun ní tíráìbà gbogbo wọn wà ní ọkọ rẹ ká má jábọ lẹnu mọ lẹyìn mọtò ká má jábọ lórí rẹ ká gbìyànjú ká ṣe é bó ti yẹ ká ṣe é àwọn ojúṣe wa gẹgẹ bíi mùsùlùmí pọ sí mùsùlùmí ẹgbẹ wa ojúṣe wa sálẹ àdúgbò wa tí kì í ṣe mùsùlùmí òun náà pọ alágbó ọpọlọ sọ àsọlá sí ìparí ara rẹ fi ìhò balẹ ní ìparí alágbó ọpọlọ sọ àsọlá sọ fún ọ wípé ní mùsùlùmí ọ̀dọ̀ ní mùsùlùmí sábà tó kókó kí wọ́n ajú bàtí ra lẹ́yìn mi lọ́la láàrin mùsùlùmí kan sí mùsùlùmí kejì ojúṣe méje kan wà tó jẹ́ ọ̀rọ̀ yòndí látọ̀dọ̀ ọlọ́wọ́ ọba àkọ́kọ́ nínú ẹ̀ alìjìláàlú lẹ́hù fi àìní o gbọ́dọ̀ pọn lé nígbàkigbà tó o bá rí i ó lówó tó ẹ kò lówó tó ẹ ó ní mímọ̀ tó ẹ kò ní mímọ̀ tó ẹ pọn lé ṣàpọ́nlé ẹ̀ wọn wújú lẹ́hù fi sọ́nrì yìí o gbọ́dọ̀ nífẹ̀ẹ́ sí i láti mú ọkàn rẹ wá wọn mú wa sáàtù lẹ́hù mímọ̀ rí i o gbọ́dọ̀ ṣetán láti ràn án lọ́wọ́ nínú tọ́lọ́ bá palẹ̀ ṣe fún ẹ wà á yọ árìnà bíi látàbò ó sì gbọdọ gbìyànjú má sọrọ rẹ lẹyìn láì dá wà á yà òwúdà kó fi ọrọ níyì tó o bá gbọ́dọ̀ ṣàárẹ̀ dọ́dọ̀ ní kó lọ bẹ̀ẹ́ wò wà á yọ ṣàyé àjẹnà zata tó bá kú báwọn débi ìsìnkú ẹ ẹlẹ́ẹ̀kẹjẹ wà á yà yàkú là á lọ bá bàbá ó ti yí ìlà kọ́yìnà lẹ́yìn tó bá kú tán ó ti ṣíwọ́ ṣẹ́ẹ̀tì ẹ̀ bá pa wọn sọ aburú rẹ̀ mọ́ dáadáa ẹ̀
والجار الجنوب على دوكو تسموي أسمى منيوا أسمى منيبي أسمى منيلان أسمى منيروي والجار الجنوب على دوكو تجينا أولي جينا لنا أقوى يسي أولي جينا لنا أبي لنا أيا لكي جينا يوالي لوجه ولا ريا لوجو مرتين يوم 1992 نيجا تيمو شيرو نيجا نو أولوري أوان هاري كريشنا لا تاني باتي بدل تسوان بروبادا هو بس نيجيريا هو سجى كونو أوان أوليرو ينتوفي أوان وادل هو نيجا كشارة زي بيبي 1992 نوفمبر 1992 نيجا تونا بابا يسوع رأيت بيتا كوتشا مبين إلانا هاري كريشنا هندويزم دي بي إلانا سوفي تيو سيسلام بنوه بابا يقول صوره او تيرو كوكو اي توي لو مو تي كابي بن شيل مو وا مو بامبي من اشين سوا لي داس تي بولس ابريس سا اي شبي بيسا اني كو جو اي تي مسلمي اورو مسلمي لا سو بابا يقول اري لي مي ماي سون ات از ديفيكولت تو بي ا مسلم ودي وا مو مي او نيرا لاس جي مسلمي ودي كيلو دي او دي هاف ا داو مسلم فريندز اول اوفر ذا وورلد اي وونت تو سي سان ان دي بيس لوت ان ذير رايتس ودي مو ني او كولو كو ايو تي دي مسلمي كا تي دي اغاني mo ru le ri islam ni mo ko won ni mi ri ni gbesi aye won mo wa bere pe ti oni tori pe eko islam ni pa oju se sala ko ko sesi ko to ni ruwe ki la lo bi so ana ko ko sa sala ana bi ni atadru na ma akul jab je ni mo ju se ni sala ko ni bi awon sa be ni won la wala wo ana bi ni ni sa sala ka da sota to ba wa lo wa so be ran lowo wa ki ni sa ana bi ka وإن استعان بك أهنت وإن استقرضك أقرضت طبعا نقول يا ولدك طبعا تمين يا وإن مرض أبت طبعا شعرك ربه وإن مات شيعت جنازت طبعا كن أو نبي سبوه إن أصاب أو خير هنات إن أدعب شنسي بعدنا وإن أصابتك المصيبة أزيت طبعا شنسي باكل ولا تبيه ما كوي فلانا با ولا تستطل عليه بالبناء فتحجب عنه الريح إلا بيبني ما يكي نتو قو قو قصوك لونه ثم يبدي أتاك الروات دلوه أتكو قو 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 إن الشرعي تفاكيها قو بار يسوى يوكو فاهدي لا فونين وين وإن لم تفع قو بار بكو ديرو لاتفو فأدخل أسر مولي ما تقولي ولا يكد بيا ولا تقل يكيد بيا ولا دهو ما سيكو موتي يهو تاتي لاتف الله موتي يهو ولا تبي بقطع كدرك الا تكفله منها ما سجاكي هو تتوسي قدر بوي افتو بالله ديو اتفو دينو محمد رسول الله اللي قد يقوم محمد صلى الله عليه وسلم يتوري قطع شيشي اكبك اللي موشا لا شيري كافي قرى والي قويس اتي موشا لا شيري وي للإسلامي سنتر اتو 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 يولو اشين إسلامي سنتر اتو Amen.
morally and spiritually to the completion of this project.
our belief and the doctrine of Islam is that it is only Almighty Allah that rewards, and He in His infinite mercy will replenish your finances in many folds as you have made this possible. Let me also use this avenue to appeal to us to help in promoting religious peace and harmony, for it is, however, important for us all to foster and preach peace to those in tension in the country is presently experiencing. As Nigerians, it is our collective responsibility to support the federal government at various capacity to bring our dear country back to our feet as the giant of Africa. On our part as a local government, we have always preached peace, tolerance, and religious coexistence. We have also left no stone unturned by providing for our people accordingly, irrespective of our differences. We, however, shall continue to do our best in protecting the relative peace we enjoy here, as I strongly appeal to all to do the same in cognizance with recent developments in the council area. Conclusively, allow me to highly commend Alhaji Sahib Musadoluwa for this mosque and for every other philanthropic gestures at various levels towards the growth of the Nigerian local government. The local governments under my predecessor have provided this land. I understand that this land was first offered for this mosque by the government of Honorable Bayo Maloko when he was the executive chairman of the Nigerian local government. And the foundation was laid, at the twilight of that administration with the support of my predecessor, Honorable Kemi Surakas, who is also able, who is here today. Chairman, sir, I'm very sorry. With the list of protocol, Ella Bimusa, Chairman, Honorable Kemi Surakas, Ella Sosa, thank you for coming. Provided the land on which this box is sitting. We may also not have been able to raise the resources to single-handedly build it if not for your intervention, Mr. Saeed. We therefore thank you for lending a supportive hand when it is most needed. I also applaud the various committees responsible in the coordination of these great projects. You have all done wonderfully well, and I pray Almighty Allah reward your good deeds. Once again, I welcome all to the official commissioning of the Bejulegi Central Mosque, as it marks a new beginning in the growth of religious activities in the council area. May Almighty Allah accept our deeds as a form of ibadah. Thank you and God bless. Thank you. Thank you.
I'm going to go to the hospital.
Ou falar com a palavra do povo, ou falar com a palavra do povo, ou falar com a palavra do povo, ou falar com a palavra do povo.
Pour la grandeur et la bénédiction. Ça, il y a ça. Je vous le fais à la famille. Je vous le fais. Vous voyez que vous êtes vous. Avant de tomber, avant de lui. Thank you.
Asekumba salatu fu Muhammad Muhammad sallallahu alaihi wa sallam wa ashe awa baba wa imam wa ba salamu alaihi wa sallam sunnatul nabawiyyah ati ashe gbogbo awa falala ti won be ni kale loni salamu alaihi wa ati ashe awa Thank you.
Ele não importa o que vai acontecer.
So,
يا سر جلال والاكرام ما شاء الله ولا قوه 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 الا بالله Hey.
since they are not number the soul. More than we can walk in our faces. Ever by the building, but we put up that man on you. Ekulani, Jotaba, she said, Brian, who look with it. He don't know, oh, I don't know about the conversation. What do you think? It's not that you know me anymore for my donor. I'm saying, you don't have me. Oh, look at it, and you need to have a call for this. And you have your own. But I'm going to get you. Tomorrow, what do I want to get you all back? Get you back. Get you this. Ọlọrun ṣe orí fún mi o. Ẹnu ní ìlọ́wọ́ tó kú ti ṣàìdì yìí lọ tí ó ní ìrànlọ́wọ́ ọlọ́run ara. Gbogbo owó tó ní láìpẹ́ ní àìkọ́gbìnà ló ń mi. Ibi ìbàjẹ́ la máa ń sí. Òun ló máa tọ́ pé ìlà pátákẹ́ ní àjẹ́. Ọlọ́run ò ṣe bẹ̀rẹ̀ fún. Ìjọ tí ó wá fún ọmọ ọgbọ́n òkú ẹ̀ ṣiṣẹ́ yìí. Ẹ má bínú. Ati ti kuma wa agbo ta ko ba to ma gbo lori. O lo ọkọ ìfúsuwa. Òun la ti di gbàgbé ẹ. O ní kọ́kọ́ ẹsẹ̀ di wàgbé o. O kọ kò ní jọ̀kọ̀ ní ìlú ọ̀rá ìlú àwọn. O ní mọ́ṣá ti tẹ ilẹ̀ ènìyàn ní ṣé ẹni ní pàmì ẹ̀ lọ́kọ̀. O ní pàmì ẹ̀ wà. Olu ko ala ani ọbẹ olu fẹ ṣe wa lóde o fẹ ṣe díẹ bẹ kò burú bí mo ṣe di ipa ìlú mo wà kó wa gba ní ẹjọ ìlú torí kọ́ọ̀kọ́ máa pọ̀ jù torí bí ká lọ ní ọdún. Ọjọ́ yẹn mo rí ìsàyíní ìṣojú dọ́tà pàdé bí ó bàbá mi rí àkíyànjú. Kò sọ gbọ́dọ̀ tó kọ́ parí ẹ̀ wá tó sùn dáadáa. Irun ní ọwọ́ wa o. Irun ní ọwọ́ wa. Sàyìn ti jẹ́ àrẹ́sì yóò fún gbọ́dọ̀ ọmọ ìlú àdúgbò lẹ́jẹ̀. Ó ti tẹ́wọ́ láre ọ̀rọ̀ bẹ́ẹ̀ gbọ́dọ̀ bẹ́ẹ̀ kí kò sí o. Ó ti kọ́ bá ṣáṣí ilẹ̀ ọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n lòun lẹ́gbẹ̀ẹ́ lọ́wọ́ yìí o. Ibẹ̀ ló lọ. Ẹ̀ka yàtí ẹ̀ka yàtí ọ̀dọ̀ ọ̀wọ̀ wa o pọ̀ fún àwa ilẹ̀ ìbílẹ̀ kébì. Àtòwò àtàwọn tó ní pàmbẹ̀ tí wọ́n ti ṣe ilẹ̀ pàtàkó bẹ̀rẹ̀ ọba nílẹ̀dẹ̀ alábàápẹ́ afẹ́ múlẹ̀ owó tó kọ akọ́lá àkúlẹ̀ àkọ́. Ní owó láti o ṣùgbọ́n gbogbo ẹni tí bá lè tó bá lè nà ó wà lọ́wọ́ wa o. Ayetá máa ń lọ bá àwọn ọmọ ìta pẹ́ẹ́nìkan ò lọ́kọ̀ọ́ bó sọ fún wa.
Sirata al-Muttaqin, Sirata al-Ladina an'amta alayhim, ghayril maghdubi
صلوا على النبي الكريم صلوا على النبي الكريم صلوا على النبي الكريم أبقى صلوا الله أجاب عن فقط الحمد لله أبقى لكي إبقى لكي كسوتوير بلات ونا أبقى لكي كسيرو As Muslims, we should have contentment, and we shouldn't be greedy for anything. It is, yeah. So, when you are able to tackle ignorance, we talk. Then, we need to talk about the issue of humility. If you are not humble enough, even positive things will turn to negative. A humble Muslim, in fact, humility is one of the most important attributes of a true believer. The Prophet ﷺ is reported to have said, he said, Allah told him, Al-Kibru Ridahi, arrogance is my garment, wal azamatu izari, and pride is my lingerie. فَمَنَّ فِي وَاِدٍ مِنْ أُمَا قَسَمْتُهُ Whoever contests each of these, whoever struggles with this, with me, Allah, I will destroy him. So it does not behave a human being to be arrogant in whatever way. Because whatever you think you have achieved is solely because Allah has given you the opportunity of achieving that. So if you understand that, you acknowledge the greatness of Allah by being humble to everybody. Well, it doesn't mean you have to demean or debase yourself, but at least you acknowledge the fact that there is something unique in every human being, and Allah appreciates this. So when you are humble to me, naturally I will respond positively, and as a result of that, we will be cordial relationship. But when you are not, then there is very little thing that I don't think there is much we can do. Working together, yeah. I teach in the Department of Foreign Languages, Lagos State University. Thank you, sir. Abdullahi Jebe Ahmad. Sir, what does Islam perception? What is the Islam perception about somebody, an individual, building a mosque? It goes a long way. You see, explaining or furthering the definition for Islamic perception of somebody building a mosque for a congregation or building a mosque for his community, he has done credibly right. Because, you know, if you look at Ibeju environs, you will see that there's no much mosque there. But you can see a lot of people doing Asalatu. They've been doing Asalatu everywhere. But the real mosque, you can see this one, this edifice is extremely, you know, it means like we are in Medina. Looking at Masjid al-Qiblatain in Medina, looking at Masjid al-Quba in Medina, you can see this edifice is like, it's one of it. And for people coming in to pray here, there's a lot of prayer for such an individual who has put in his money down, who has put in his resources down and build a good and a fantastic mosque of this nature. Thank you. I'm going to go to the hospital.
I'm going to go to the hospital.
I'm gonna go for it.
I'm sorry.